pẹlọwọ ọlọrun yóò ti sọ wa ta yọ ìní o ògo ni fọlọrun lókè ọrun o ọlọrun ẹ ṣeun ẹja tẹgun bí ó gbéra lọ àkúkú ọwọọwọ à ń lọ à ń bọ láyọ àtàlàáfíà gbogbo ìrìn àjò ayé rẹ ẹyin lẹ ń bára lọwọ sí ẹmí mímọ ẹ ṣeun o ọlọrun ẹ ṣe adúpẹ o adúpẹ ẹyin lọpẹ yẹ fún ẹyin nìyí yẹ fún ẹyin lògo yẹ fún o títí ayé là ń máa yìnyín lógo ọlọrun ṣeun wa lónìí o mo ti mú wa rọjò ní láyọ àtàlàáfíà àgbápá ó ṣe é gbé àgbọ́sẹ̀ ó ṣe é gbé àgbóhùnsókè a lè sọ̀ràn ọlọ́run ṣe wọn ilé ọlọ́run kọ́ o gbàdúrà ra ní ìgbà lágbára ọlọ́run ìgbòyà bá ń bèrè ní dáadáa ọlẹ́fi fún wa o ẹ̀kún ẹ̀kún ọ̀sẹ̀ òní èmi lọ̀rọ̀ ya rí ká mú tó rárá létí lónìí òní dídá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ contributing into other people's matter. Dídá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ èmi là máa pè ní ọ̀ràn ọlọ́ràn ìgbóhùn àwí bóyá mẹ́jọ́sán ni àbẹ́ fọ̀rọ̀ lọ ni àbí ẹ̀sọ̀kẹ́sọ̀rọ̀ ẹni lẹ́yìn àbí kéèyàn péjọpọ̀ ìdákọ́ńkọ́ lérí ẹlòmíì bíi wíkéèyàn di rìkí sí gbogbo ìyá máa pè ní ọ̀ràn ọlọ́ràn nu láyé ìgbàyàrá kéré ìyá ń bẹ ní iléèwé àkọ́bẹ̀rẹ̀ níléjọ́hún ìyìnà adélébọ̀ sọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin ìyàn bá péjọpọ̀ ìyàn sàn dúró títí títí yẹ á sọ̀rọ̀ yìí ti tòkè ẹ̀jẹ̀ tòkè ti fẹ́ bọ́ sí ti sàlẹ̀ tán ìyàwó màmí ayáwí ìyá náà yóò adúró sẹ́yìn gbòdì látẹ̀kán ìyíná ń sọ̀rọ̀ ọ̀ràn ọlọ́ràn náà san ni kí sì ni lòun rí àyè ohun ti ń dáná gbogbo gbọ̀n ní èmú kan pé méjì ọ̀ràn ọlọ́ràn ni wọ́n ń sọ ọ aṣọ sí wọn bí ìyẹn aṣọ tó kí wọn máa lọlé ẹgbọ́n yíya ní èwì èmi gbàyé èmi jẹ̀gbẹ́ èmi lè máa lé ajá kúò lérí mí sí ìyá mi awé èmi lọ́dọ̀ yóò lè ràn kúò gbàyé ẹsẹ̀ wọn lè ràn yóò lè òun fẹ́ sọ̀rọ̀ ọlọ́run àbí kò ń lè dúró sọ̀dọ̀ ọ̀ràn kí àjọ máa sọ gbàyé èmi jẹ̀gbẹ́ èmi máa lé ajá kúò lérí mí lérí ìgbẹ́ sí ìyá ìbá àwa ajá kí jẹ̀gbẹ́ kí máa bì àwíkè kan òun gbàyàn bá tàn rí sọ̀lọ̀ nínú ọ̀rọ̀ ọlọ́run ní mà bíi èèdá ẹ sọ̀rọ̀ ẹni lẹ́yìn bí ìyá mi ti máa wí sí wọn nígbà òun nù ọ̀ràn ọlọ́run ya ń sọ yìí ó ti dá wàhálà lẹ̀ sẹ́lòmíì lára torí ọ̀ràn ọlọ́run pàápàá bí wọ́n bá péjọpọ̀ láti máa sọ̀ràn ọmọ ọlọ́run lẹ́yìn sẹ́mà bí ẹnìyàn ọlọ́run ọ̀yọ́ ọlọ́run bá ń gbèjà rẹ ọlọ́run máa ń yàlàjà tán ni ẹnìyẹn ń sọ̀ràn rẹ lẹ́yìn ó lè jẹ́ nìyó màdúrà gbà èyí máa sọ sọ́lọ́run wọ ọlọ́run òun ẹ̀yìn ń péjọpọ̀ lémi lérí ẹ kí á dàbí ẹni yìí èsí ìwọ ọlọ́run ọmọ ojú ẹ̀ mà ní mí èèmà ṣeéṣe pàdé lélérí ìwọ ọlọ́run ọmọ mẹ́sẹ̀ mi dúró sinsinsìn wọ́n mà jẹ́ kí ni ẹni bíi kí n rí mi gbèsè inú òkùnkùn biribiri mà ní kí n rà nínú lórí ọ̀ràn mi ìwọ ọlọ́run lọ́jọ́ ọ̀pọ̀njú ọmọ mi ní bá ti pè ọ́ ọmọ dá mi lóhùn gbogbo péjọpọ̀ bíi gbogbo ìná afinisùn yín ìwọ ọlọ́run ló dùn máa rè ọmọ dáná lẹ́jọ́ fún rẹ ọmọ jẹ́ máa dásán ọmọ jẹ́ máa dòfò nígbà yọ bá jẹ́ wí ọ̀lẹ́ péjọpọ̀ ọ̀ràn yìí èkó tàbí kẹ́nìkan mú ẹjọ́ ẹnìkan sìn ọ́ ọ̀rìbí lágbájá ti ṣe ẹlòmíì àti ẹ̀ máa rí sọ̀ràn òjíṣẹ́ ọlọ́run ọ̀rìbó òjíṣẹ́ ọlọ́run ń ṣeṣe ìwé mímọ́ gan sọ sí ya má bá làgbà wí ìdájọ́ ọlọ́run lè ka làgbà ṣùgbọ́n wọ́n bá wí ọmọ ẹjọ́ rò dáadáa wọ́n á kéèyàn méjì àbí mẹ́ta ó kó wọn jọ pọ̀ ẹjọ́ máa lè ṣe rí kí sí ẹjọ́ máa sọ̀ràn ìyín ṣe dá báyìí ní ṣe báyìí kí n ṣe ìkàyẹ ọlọ́yẹ sàn ṣe máa na ẹni ọ̀hún àtàmà mẹ́gbà nà ọ́ níkọ̀rọ̀ ìgbà kéékèèké ìyá ọ̀ní mọ́bi yóò ti rá a máa mú nà ọ́ gbogbo nǹkan báhùn ẹ jẹ́ ká máa jìnnà sí ọ̀gá kan tí a rà nídìí iṣẹ́ tíṣà ní láyé ìgbọ̀n wọ́n lọ mítìn ní ìyíran ọ̀gá tíṣà máa ṣe headmistress kàyí ńlá parí gbogbogbò mítìn ẹnìyó tí a jẹ́ olórí wọn ní agbègbè ibi yìí kálukú wọn ti ń ṣiṣẹ́
o ti a pe nkan kan jọlọ awi ọmọ kan ma nbe ni isukun eru re ma ma ba mo ni ma gbo e ma gba ni kan ninu nkan ba ta pere e je e lo office se ra e ri ki a gbe ra odo un e gbagba yo ba dodo un ki san ma bi eni yin gbe ninu yun o je eni yin gbe nu aye lo e kan ma foro olomo ni to ba gberu e leru seri bi o se lo bi oga to n se lo office ranu wi to e dakun e ba transfer e ba ngbe lagaja lo si isuku mi na ba le gbe omobirin le ba oga yo wi ke ma gbe bo o do n ta do n ba lo ba wa le kokoko ta yo san ti wa le yi to wa ni ye mo ri lo a wa le mi bayi to ya mejo re san olohun e ma gbe pe yan ba ti mejo san olohun eyi wo ni esan ni komo na ya na bi koma yi yin eleyin bo npe ni koma yo ni koma yo sorun eni leyin yo diri kisi leri eni eleni olorun asan ma gbeja e olorun ma gbeja yi ma gbe tan ni olorun ba bere si koju ke o seni eri siri si nkun yi esele si laye re gbogbo yo ba ti nso nipa eni ye gbe kohun ye gbe yo ke gbe odun gbogbo eni nda le leri pada nigba yi wo na yo joko yo se dede yo ba wi we nga mi wi only god fire ni e ma yi nga ti so si leri eni eleni leyin eh fire o ele si se leri wahala yo de bo komo yo ti ni oni fa wahala un sinu aye e afo ba le sa to se komo n loku o na le ma pe only god fire o ba pe dola nigba yi to na sa ti mejo yo ti mejo mu so olorun wi wo olorun wo ma lo gba mi e mama e ma ni ye mu ja omo ri mi e sorun eni leyin gbogbo iye mi e ba ti se ma sa pa ma sa be kakan oju gbangbe aran na ma ni ti so olooto e ma ni po ku sipo ka yi wo a wi o ma se ba leyin o sa ma pe fire nibo ni e ti fire e le se e le mi blood of Jesus eje Jesus ma si se ko nga yo ba n se dede ni o le ni komo o ma wi o ma pe eje Jesus si kun yun si olowo ni je wi wo lo mowo fa nga ni e sama wi le god arise oluwa dide je ki gbogbo ota nko ki tuka nibo yo ba ti ni komo ni bo ni komo o ri wi o e nge ri kisi e o nga ota yo wi yo ro bota yo je wa fo fa won e lo e ma po si ni afo bale yi koma anu aye e iwo na ba mu ku o na ya mi ari koma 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 die die ma nbe ninu kini yo se yi e wa yo sa yi asan asin epo mo ni koma die die ma nbe nbe bi koma ba ti nbe ninu oro e ota e wo ni ni si kata afo ba sa tun se elomi e ma wi ogun yo de ba ran yi yo ya olorun dide togun togun dide tija tija ah afo ba ko re si koma un iyo ba sa tun se re nloku yi e se mi ko mo oran olorun yi e kon ko a gbe leri ko ma fa ti e lowo iru yin e da e ja ma sa tun se gbogbo ya ba ti ri wi oku die ku die bayi ninu aye ra o le se pade da konkon le nikan leri na esan yin ki se pade yi e da ko a bo ti koro ya e ko a mi na so mi ni tele yi o mo pe Holy Ghost fire on it nibo ni olorun na ri gbogbo e ari nurode ni olumaran okan eni yo ba san tin se baun yo je bi gbogbo igba o raaye lati ma lo le diri kisi eni lati ma pejo po lati le ma le saida eni leyin o gbe ni ba tin se baun e ri yun lo ni waju e ri farao ni eti oku pupa joun ni pelu won omo olohun yo gbogun ti farao e ri okun ine leyin bo a wi eni yo ba ti very wicked in other people's matter, very wicked. We that wickedness will turn to foolishness. Ninu aye re ni gbogbo eni yo ba ti je wi oran olorun ise o setan ati joko pemu ki ma wi a se bayi ko ni e ma diri kisi eni leyin ke ma wi elomi ore re kan mo oran eni mi lo ni o e san ti gba kan ri ile irowo na ile won ni ba wi lai ni ye kan lowo ye kan lese oro farao ni gbogbo yo mo ogun eri re o da lai makan ni tori we mi ni kero okun
ile yo lohun ko ran omo re wi ki ko ti an koja leri okunpupa nikan ni fara ori na ko aso si nan gbogbo ti eni wi ki sa ri nan mu ki ri nan mu nan ti a ri ki si leyin e tele nan igba yan san daye agba mi e mo sele si nan omi ko wo kun bo ran ni gbogbo lo ba si je kude kude yin nan iya mi ma pe ni komo yin eleyin bo wi komo ninu aye e pelu komo diri ki si elomi le satunse re tori re ni gbogbo nkan kuje kuje yo ri hun yo an gbo si koro ya olorun dakun olorun ada gbogbo eyan gbadura wi olorun oseun olorun oseun olorun oseun tori ma gbo kan lolorun ni iwe ma gbadura olorun gba mi olorun gba mi olorun gba mi gbogbo nkan yin ba tin diri ki si eni leyin iye ni so to ke soju are ni ko bayi lori egbe rowo re je ka le se bayi ko leyin nbe lenu se un be ni di ni ladugbo un be ni jo olohun e ma adiri ki si eni ke ma saida eni leyin ke ma wi aheso yi eni o ese ke ma wi bayi ni ki eyan sa le ma wi ke ma ke di yaje gbogbo nkun wo nsa mo olohun pe ki ba ti npo olohun olohun yi ma ya yi eje di eni yi gbeja eyan ye ru ma be ni ja yo ba ti mo pe yo yo kan re na san mo yo ni eni komo ni ma ye ga ti wa re e ri won le mo gbeja re ni olodun san ma ja yi ma ja pari ni ati be ni on ba sa to se loku tori e so olodun ku olodun alaye ni olodun yo je wi e ti gbeje ni ohun eru e ti abe ni yo mo ejo sun so olodun a ma wo na bo ba ti mo olodun mejo sun yi gbagbo e san yo ro mo olodun wi to iwo olodun na lo le ba mi se iwo lo le gba mi o ri wi e ja ajo on e ja dopin ni elomi nbe e ti mejo re sun ni le alawo e musun ni le ni ka e musun le rita meta an pe yo pe nbe ni alawo 24 nitori oro re kini a le yi pada le ngan leri na se tan we nikan ni ni a ma mu eni lo se ma mu laje ye ma mu ni gbogbo ewo na be ba pe o je ni ebi wo na ma daun kudie kudie aye eni omu ku o e we rojo sogun ki to ja gbogbo eni yo ba tin nikini eni yo je wi ki baje ni ma sana ko elomi olodun yi ja yi eje bi eni yi ma ja pari won ma nbe loke ori gbogbo bi te nlo o tori idi eyi eja sora ra o eja mo baba moran lora baba ti le pe kini pe keji wi oya e se bayi oya e pari re bayi bo san soro oji si olodun ni ati so le kan o ma se ba lagba wi ni we ni ma wi o se daju olodun le fa lagba bi iwo ba nba lagba e wi olodun a fa lagba le a je ki satani ki ma na olegba egba kokan bo ba ti nbo ninu ile yi o ma bo ninu ile yi lilo sosi nikan ma ko gbagbo okan eni nkan ati wa e ni ku opu lojo dajo o le sanu gbogbo ra o e ma se ni o ma tan e ma se ni o ma se tan olodun nikan ma lo gbon e ma se ni o gbon olodun na la ma be o le ra pelu gbogbo ra o oran olodun e ni di ti a o ani melu eleru ka gbe leri ka ma wo ti ra nle ele o e da ko gbogbo wa dojo ale o e ba nkin eyan mi e ku ose oni emi gbogbo wa e ma sopo re laye ati laye ekun ese won o tun di gba kan na o.